Oku Afoju bínú ó ń tàbí àríra àwọn àlùjọ̀nnú yọjú wọ́n faraya wọ́n dájú nítorí bólẹ̀. Tọ́pẹ́ Ẹgbẹ́jì .1 eléyìí tún ga sinimá titun Oku Afoju ó ti jáde lórí YouTube. Ayé kì í agbébárò wọn kì í arúkọ bọ́sùn wọn kì í ẹlẹ́kẹ̀ẹ́lẹ́kẹ́ bẹ́ fún. Oku Afoju dákẹ́ ń jàbí èṣù wọn gbọ́kọ́ lọ́wọ́ ajíròkú gbàgèrè lọ́wọ́ sédòsédò òdò ká gbẹ́dọ̀ la pàpà pẹ̀já ńlá bí apábí ìtàn pọ̀ ní tó ń tẹ́gun òkòlódò ọjọ́ burúkú lọ́rọ̀ burúkú tẹnu ìbọn jáde àwọn àlejànú bínú wọn yọ sí wọn níbi gbogbo kódà láti inú móhùnmáwòrán tẹlifíṣàn sinimá titun Oku Afoju ọ̀rọ̀ múvi ni ó gbóná jẹjẹrẹ jìnnìjìnnì bólẹ̀ yàtọ̀. It's another blockbuster written, produced and directed by Tọ́pẹ́ Ẹgbẹ́jì .1 starring Ọláyà Igwe, Mosufilani, Iyarembo, Tọ́pẹ́ Ẹgbẹ́jì, Kevin Ikeduba, Abija àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun yìí Oku Afoju subtitled in English ó di wíwò lórí YouTube channel àwòtúwò ní ẹgbà bẹ́ẹ̀.